Abidjan. Abidjan. Ajá ìwọ ló tún rí gbọ́ ìwọ ló rí gbọ́. Abidjan. Ọkùnrin ló ń ké sí. Obìnrin kan ló fẹ́ padìyẹ yìí o. Má jẹ́ kó pa àwọn ọmọ rẹ̀ ló fẹ́ pa. Tètè máa lọ. Má jẹ́ ká wo rẹ̀ ó tó jókòó ìjàmánú o. Abidjan. Obìnrin kan fẹ́ padìyẹ. Ọmọ rẹ̀ sì ló fẹ́ pa. Kò gbọ́dọ̀ pa àbí. Ẹ̀wọ̀n wọ́n. Kí ló bá ṣe? Bàbá lọ́wọ́ rẹ̀ mo fẹ́ ju dúkìní. Ẹ̀dìyẹ ni àìkílódé. Bàbá àtijẹ́rin ni mo ti ń wọ́ ọmọ mi. Ìyá kan ló gún fún mi pé tí n fi ṣe sàárà. Pé tí n bá ti fi ṣe sàárà máa rọ́ ọmọ mi. Kọ́ ọ̀fẹ́ ra adìyẹ ṣe sàárà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mọ̀. Ayọ̀dá. Wọ́n sọ̀dí ayé fún ọ nù. Èmi ọ̀ wà á fìdí ọ̀run kù. Àìkáṣẹ̀ kò lọ. Akọ́dá ayọ́dọ̀wọ́ yín àṣẹ̀dá ayọ́dọ̀wọ́ yín àkọ́kọ́ tètè délé ayé tọ́jọ́ tiẹ̀ sórí òkú dáńgádó. Ìdí ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹ nígbà kìkì àpò. Eégún ayé ìsìnbọn ọ̀run. Ọ̀sán gárígárí gẹ́gẹ́ ọba mọ́kì kutukutu ọbẹ̀ yìgbò. Òkúkú lè wọ́ òrìṣà náà ṣe rẹ̀ mọ̀gbò. Ọyá ọ̀pàpà párádà. Ọ̀pàpà párádà. Bí eégún bá wọnú aṣọ apáǹdà. Ọyá párádà bẹ́ẹ̀. Ayé là gbé. Orí mi o. Yé là gbé. Pẹ̀lú ẹ̀gbọ́n mi, ilẹ̀ tó ń ké bí ẹ̀dìyẹ yìí. Ayé là gbé. Yé là gbé. Gbẹ̀dẹ̀ báyìí ní irọ́ kókò lágbàlá, kọ́rọ̀ gbẹ̀dẹ̀. Yé là gbé. Bàbá. Bàbá ìṣe. Yé là gbé. Bàbá. Ìṣe ń fún. Àpá ọ̀tá ò lè ká ọ. Ò ní dààmú. Ayé wò mí. Ẹ̀yin aráàlú yìí ṣé ń tọ́ dáa ni kí abilékọ kọ́kọ́ mọ́ sáré di òpó ẹ mọ̀ pé orí burúkú tó tóbi ni kí màjèṣe ọmọ tójú òbí rọ̀rùn alákejì ní ẹ bá mú gbogbo òlù tẹ́ ẹ bá pa wọ́n run tán àbí ìyá tó fún ọ ní adìyẹ tó ọlọ́lẹ̀ fi ṣe sàrà ọ lè rọmọ rẹ pé òun ni babaláwo tó dífá fún yẹ gẹ́gẹ́ fáyẹ òun gan ló sàrìn nà kúpa díẹ̀ òun lọ́sọmọ rẹ dáadìẹ ẹ̀gbọ́n abẹ́ẹ̀gbọ́ àìdá wa rẹ̀yìn àwọn òkùnkùn wọ̀nyí ẹ̀yin ń pẹ́yìn òní gbọ́ èmi kújọ bí aláyà bí òkè mi gangan òní gbà fún yín nínú ìlú yìí mo rí i pé mo ká ẹsẹ̀ gbogbo onítàlú ìtún tó lọ èmi kújọ bí mo ń bẹ̀ dé egúnjọ bí lọ. ẹ bẹ ṣe o